ورحمة الله وبركاته. ورحمة الله وبركاته. Tó bá di rí báyìí gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí òdodo kárí orúkún mẹ́rin ayé àti ká máa ṣàdúrà. Ta bá ń ṣàdúrà ọlọ́run ọba nígbà tádánwò náà dé báwọn ìjọ ìjọ àdábì nùhà tọ́lọ́run fi àdánwò kàn wọ́n tọ́lọ́run fún wọn ọba mísìsì ìta ó bẹ̀rẹ̀ sí ṣuṣun wọn lára nígbà tí ó yá ọ̀nà yàgbẹ́ sí ibi tí ọkọ̀ tánàbí wọn àdábì náà kọ̀ọ̀kọ́ yìí ọkọ̀ àwọn yàgbẹ́ sí ó kún bẹ́ẹ̀ nígbà tó kún bẹ́ẹ̀ àdábì náà wọn bá nú jẹ́ ọ̀nà àwọn farabalẹ̀ tààdọ̀ bá farabalẹ̀ tàbá ti kọ́ ọlọ́run adáhùn níjọ́ náà ẹnìkan náà wọn ti ìta mú òun ló lọ yàgbẹ́ ní etí ọkọ̀ pé jẹ́ tó lọ yàgbẹ́ làbá ṣe ń yá bó ṣe ìyàtọ̀ ló já sínú ẹ̀ nígbà tó máa gbádà wọn rí ó wá sọ ọgbà rẹ̀ nígbà tó sọ ọgbà rẹ̀ ó rí pé owó tó mọ̀ wọ̀ yẹn kò ti kò bẹ́ẹ̀ ó bà lọ́dọ̀ ọba ó ní ọba o ọrí wá ara wọn ni owó pàṣẹ mọ́ kí lọ sí ó ní ìgbẹ́ ni ọba náà bá sọ rẹ̀ nínú ìgbẹ́ tí wọ́n yà wọn náà lọ para wọn. Àwa náà àdéhùn tó dé ọlọ́run ní zahara ní fasadu mọ́ mi yẹ ní nà ọlọ́run ní ọwọ́ yìí náà mọ́ mi fà dánwò àti wá mi fà dánwò àbí kí a bẹ ọlọ́run. Ọlọ́run ìgbà nípa bẹ́ẹ̀. Ó ti wá ilé gbogbo wa nísìnyí pé a níbi kankan tá a ti lò lójú ọ̀dọ̀ ọlọ́run ọba lọ. A rẹ̀ níbi kankan tá a fẹ́ padà sí tó kọjú ọ̀dọ̀ ọlọ́run ọba. Ọlọ́run kó dàpọ̀ jẹ́ kó gba gbogbo ohun tó máa máa ṣàdúrà fún iléeṣẹ́ wa ṣe tó ti lò. Iléeṣẹ́ ṣègẹ́tì oníbàjẹ́ ọba tí gbé yí kalẹ̀ kó dáadáa ní ìgbàgbé padà fa náà nípele ìyà Ọmọ ṣáná, ọmọ ṣe ní láàárín, ẹni ò ní láàárín.